يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك. يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. وعلى تمرة من إيدك الفطر، وعلى حبك وخيرك وسلامك، نحلى صيامك نحلى قيامك، المولى يعطر أنسامك. يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر. يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. وعلى تمرة من إيدك الفطر، وعلى حبك وخيرك وسلامك، نحلى صيامك نحلى قيامك، المولى يعطر أنسامك. يا رمضان أحلاها أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. صحينا يلا نتسحر، وجمعنا على الله أكبر. بسم الله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم، والصلاة والسلام على أشرف المرسلين، سيد الأولين والآخرين، معلم البشر، معلم الناس كافة، إنسهم وجنهم، كافرهم ومسلمهم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد، كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين، إنك حميد مجيد. اللهم صل صلاة محسنة على سيد المحسنين وعلى آله وأصحابه أجمعين. أدعو بفولون وبا أتركيات كفان نبوة محمد صلى الله عليه وسلم أنكرا وكابو سوريت هو إتو إقوس إسلام نم إسلامي رمضان لك جوا نكيكيولا تعمى كيرا ولا الجنة إن شاء الله تعالى. والسلام عليكم ورحمة الله وبركاته. إيتي يا توبي والوني أورو باتاكيني أورون لاسيني أورون لافو أمو أولوكو أورون لاف مبقويني تيوبا ريراري نكبي إيان كون كالودون بابا لو جيني يا لو جيني أفا لو جيني تيشا لو جيني تو كيري. before كاتو لوبي
ẹni pa mọ gbáwọn yẹn wá njojojúmọ tí wọn bá wá yẹn nana olóríṣiríṣi topic èyí tá a gbé wá lónìí àfáwà tí wọn bá yẹn nana rẹ àwọn orí agbọnrin wọn ni gẹgẹ bẹẹ ṣe mọ pé a kì í gbé yẹn wá àfi kó jẹ pé orí agbọnrin ti ń tò ti ń tọ òun náà ni a gbé wá lórí torí àwa gbà ipe tá a bá fún yẹn níwọ rẹ pẹlú pé a sọ fún un pé wọn a fún un ní kó tírìtì nǹkan tó jẹ pé orí agbọnrin rẹ ní ti ń rìn ìyún gangan ní jẹ pé yẹn ní àmọnẹmọ before ọgá tó lọ àfáwà fọdílá tó ṣe sharafu din abdulwahab abu ashraf àwọn ni a gbé wá lónìí ni wọn bá yẹn nana tóbìkì tó tóbi púpọ tí gbogbo wá sì ní ìdí láwùjọ ṣùgbọn before ọgá tó lọ ká máa sálámà sílé. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Àwọn náà lè ti gbọ́ ohun wọn yẹn kí wàá ní wọn bá yẹn nana lónìí òun ní tá a pè ní kí fatekunu ustaadha najihan ìwọ tó o fẹ́ jẹ́ àfa ìwọ tó o fẹ́ jẹ́ tíjà ìwọ ọmọ ìwọ ìbàbá tó o fẹ́ tọmọ ìwọ ìyá tó o fẹ́ tọmọ bó ló ṣe jẹ́ àfa gidi bó ló ṣe jẹ́ àfa tí ó hàn tí títọ́ tó o fẹ́ kọ́ ọmọ tí ó jẹ títọ́ tí ó gbà tí ó ní nàìjíríà ònú tí ó ní kó páàsì gbà mo páàsì tí wọ́n bá ní mo kọ́ ẹni yìí mo kọ́ yanjú bó ló ṣe rí yẹn kọ́ yanjú òun ni wọ́n máa bá wa ṣàlàyé lónìí láláì ní fáàsì kòmù ìbá ń rọ̀ wọ́n pé kí wọ́n bá wa bẹ̀rẹ̀ ní ọlọ́kan ọ̀jọ̀ kan fàtàkàfà dọ́ọ̀lù mẹ́ṣíkóra. Ìkẹ́ ọlọ́run àmì abẹ lórúkọ ọlọ́run ọba àjọkẹ́ ayé ọbàṣà kẹ́ ọ̀run ìkẹ́ ọlọ́run ọlọ́run ó máa bá ọlọ́lá jù lọ ni ń jásí pé òun ni màálìmù àkọ́kọ́ òun ni ìṣúláṣù àkọ́kọ́ fún gbogbo àwa tá à ń jẹ́ mùsùlùmí òun tí wọ́n ní màálìmù tó jásí pé ọkọ ayé débi pé ayé wà lẹ́nìí ìnẹ́bí sàlọ́bá wà ní ìwọ̀sẹ́ńdà ìkẹ́ ọlọ́run àtàwọn aláàlẹ rẹ àtàwọn ìjọ rẹ ọmọ bá gbogbo ọ náà tí à ń tẹlé orí agbọnrin rẹ gẹgẹ bí àwọn tí wọn ń darí ètò wọn ṣe sọ wípé àwọn bára wa sọrọ lénìí nípa pé báwo ni ẹ ṣe lè jẹ olùkọ gidi tí ó kọ ọmọ tí ìkọ́ tí ń kọ́ ọmọ yẹn tí ó wà ní nàìjíríà tó ń ní nàìjíríà lórí rẹ tí a wá rí àwọn ìtàjẹ́ àti tó dáa látara àwọn tí ń kọ́ látìrí tí o bẹ yóò ari society bi provide society tó dáa fún wa lórí pé a máa lọ wọn ètò náà àkí àwọn jamaíya ẹkọ islam àkí wọn pé ètò ìbílẹ̀ nìyí ọlọ́run mọ́ta bá wà wọn yìí lọ́wọ́ lórí rẹ̀ kó jẹ́ kí ẹtún lè mọ̀ séjù báyìí lọ ẹ̀yin olùdarí ètò náà àkí yín o wọn bá wà sàlékún ládàá wà sàlékún ọmọ yín a ní báwo la ṣe lè rí olùkọ́ báwo la ṣe lè jẹ olùkọ tí ó jásí pé a ń rìn lórí agbọ́nrin tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ yẹn ti máa rìn ẹ̀rí nǹkan ní bífọ́ tabanikawo bí àwọn sẹ́ńtúrì mélòó kan sísìn iṣẹ́ olùkọ́ ṣíṣe ó jásí pé anybody ló lè ṣe anybody ló lè ṣe. wákàtí àti ti rò pé mo fẹ́ máa kọ́ wákàtí bó o fẹ́ máa kọ́ yẹn báyìí ó sì fi ṣe kọ́ yẹn náà ni yìí máa ó fẹ́ máa kọ́ wọn pẹ̀lú pé wọ́ àwọn ìmọ̀ kan ó fẹ́ máa kọ́ wọn láwọn ìmọ̀ kan ni àbí ó fẹ́ tọ́ ọmọ ní títọ́ tó yẹ pé fi lè wúlò fún society so anybody ló ń dìde láti ṣe nígbà tí society bẹ̀rẹ̀ sí ní dàgbà sí pẹ̀lú pé ọlọ́run ní kí àwọn èèyàn máa pọ̀ ọlọ́run ní kí economic àwọn èèyàn máa bímọ sí fi jẹ́rù sukan àti pé ìlú bẹ̀rẹ̀ sí ní pọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní lukà kí ọdún pé ẹkọnọmì náà ń bẹ̀rẹ̀ sí ní dàgbàsókè lóríṣiríṣiríṣi láti rí pé láì agricultural wọn bọ́ sí ipé lọ àyàn tó ń bọ́ sí pé wọ́n tó ń produce wọ́n sì ń kọ́ oríṣiríṣiríṣiríṣi táwọn náà ìtàn ṣe nísìnyí ó wá di pé ìmọ̀ ẹ̀kọ́ ó wá ní àwọn steps kan kan lórí ẹjọ́ jẹ́ màálù tó padà fẹ́ ó padà fẹ́ ó wá ti wá ní hajj tí ní káyé ẹni tó jẹ́ ustazu tó jẹ́ olùkọ́ àbí mariha wúlò àgbàdo yẹn mariha ti dà yìí àbí mutawasi tọjẹ junior bóyá fẹmọkọyàn ní primary school ni
abi keji won keji before to wa wa je wa before primary abi ma ba na primary to je ko gan ni first kini on the first stage mu eko abi fe ko yan ni junior junior secondary school abi fe ko yan ni secondary school abi fe ko yan ni jamia university o ni awon nkan kan ti awon expert lo do fe ni be to ni pe o ni le do le do ko gidi to ni ba ni ka o be abi bi decade meje bi abi century meje abi century kan abi ni su century tu bi 50 years nisin mo suppose we start in nigeria wa ebe awon ta mo se oluko mo ni any skill kankan ni pare mo kan bi mo yo ka mo gesa ni ke ti de yo ka mo gesa ni ke ti ko mo pare ni secondary school ni pare university de ko ni engineering mo so boya mo kan won ni physics ni bi bayi yóò kọ́ ọmọ dáìkì wí lẹ́ ẹ ma bọ́sọ́jú bọ́ọ̀jù bí wọ́n bẹ̀rẹ̀ sí mọ̀ ìdáhùn kánẹ̀ fáwọn ọmọ ìdáhùn kọ́ wọn lọ lóríṣiríṣi wọ́n á ní yá wọn wọn wọ́n á ní yé wọn ní kọ́ wọn àbí yóò fẹ́ kọ́ mẹ́rin yóò fẹ́ secondary school náà ni wọ́n á fún ní rẹ́ wọn kọ́ wọn ní nǹkan báyìí ní secondary school ní ìdánpọ̀ jù bí i 50 years sísìn àbí 30 years gan ó pọ̀ kọ́sí ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń ṣe tíjà ní àti primary school ni ní secondary school ọ̀pọ̀lọpọ̀ wọn even school school teacher college tó dáyé wà láyé jẹun ọ̀pọ̀lọpọ̀ bí òjá lè mẹ́ yàtọ̀ mọ́ resort ìdíyẹ wọn láì gbà á wọn bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ ní ìwé bẹ́ẹ̀ ti ń pẹ́ in the education yẹ kí n ta fẹ́ jẹ́ jáde látara ìmọ̀ yẹn gangan kò jẹ́ ká rí yọ jáde so ìkejì ń bẹ̀ ni pé ẹlòmíì kékeré wá sí sọ yẹn so wọ́n wá ti wá dàgbà sókè kò ní mọ́lẹ́ka pé anybody kan lè ṣe lọ sí mọ́lẹ́hálà pé lọ sí ibi stage pé ẹni tí ó dìde fún láti máa jẹ́ olùkọ́ a gbọ́dọ̀ tọ́ jáde ó gbọ́dọ̀ ní àwọn stage tó máa rìn ní ìyẹn tí mo training ẹ̀ ní training pé ó fẹ́ jẹ́ olùkọ́ lọ́jọ́ ọ̀la olùkọ́ gbẹ̀kọ́ lẹ́yìn pé ó gbẹ̀kọ́ pé ó fẹ́ kọ́ bíá bẹ́ẹ̀ sáyẹ́nsì lọ́bẹ̀ dúró lórí ilé ìgbìyànjú gbẹ̀kọ́ rẹ̀ gbẹ̀kọ́ mi ò gbẹ̀kọ́ mo fẹ́ jó olùkọ́ papọ̀ mọ́ torí ẹ̀ ló fi wá sẹlẹ̀ pé tábàwọ̀ olùyà tẹ́gbíyà tó ń pè ní faculty of education àbí àwọn college of education ní nàìjíríà náà lọ́sí dc a rí pé ní college of education lápèjúwe wọ́n máa ń ṣe course méjì ní ọmọ máa ń mú ní college of education èyí mọ́ ajẹ́lẹ̀ kẹta mo ní pé ìmọ̀ training pé mo fẹ́ jó olùkọ́ náà mi jẹ́ kẹta fún wọn bá ní káwọn yunifásitì yóò mú kọ́ sọyọ kan pẹ̀lú pé wọ́n tún wá training rẹ̀ mọ́ pé yóò jẹ́ olùkọ́ ìyẹn ní faculty of education so ọ̀nà méjì àbọ̀nà mẹ́ta ni wọ́n á ń gba training àti tó lè jó olùkọ́ mọ́lẹ́lá àkọ́kọ́ ẹ̀ ń pè ní mọ́lẹ́lá àkọ́kọ́ àmọ̀lẹ́yà wọ́n ni pé ní táyìmọ̀ tó wọ yunifásitì yẹn pé ọwọ́ 100 level lápèjúwe láti gba ẹni tí máa training papọ̀ pẹ̀lú àwọn ìmọ̀ mẹ́ta kan ìmọ̀ alákọ̀ọ́kọ́ ń pè ní general education yìí ó kó ogun tó ń pè ní ìmọ̀ ṣàkọ́kọ̀ sínú civilization bóyá culture ni everything nípa ìlú ní ẹ̀bá ti fẹ́ jẹ́ títí ọ̀gbọ̀rọ̀ kọ́ ọ̀gbọ̀rọ̀ mọ́ ní mo ti ń pè ní ṣàkọ́fà àmọ́ culture wọn ọ̀gbọ̀rọ̀ mọ́ gbogbo culture wọn ni èdè ni everything kó mọ̀ wọ́n gbọ́dọ̀ kọ́ bẹ́ẹ̀ ní yunifásitì ẹlẹ́kẹ̀ẹ́jì tí ọmọdé tó fi kọ́ òun ni mọ́lẹ́kálà òun tàkà àmúsùnbọ̀ wá mọ́lẹ́kálà tàkà sòsì pé ọ̀gbọ̀dọ̀ ní ọ̀gbọ̀dọ̀ wà specialized in one field òun lẹ́lẹ́kẹ̀ẹ́jì pé field tó fẹ́ máa specialized lórí bóyá ó fẹ́ jẹ́ ustazu tí ó máa kọ́ biology lápèjúwe so yóò ṣe biology ní school àbí ẹni ẹ̀kọ́ sọ̀rọ̀ fẹ́ máa kọ́ àbọ̀ fẹ́ kọ́ islamic study náà ni yóò ṣe islamic study yóò jẹ́ tàkà sọ́jọ́ ẹni tó fẹ́ specialize lórí area of specialization rẹ̀ ni pé ẹ̀kọ́ sọ̀rọ̀ islamic study lápèjúwe ọ̀fẹ́ máa kọ́ yàn ètí ọmọ wájú ilẹ̀ kẹta nínú ẹ̀kọ́ tó ń fún òun ni pé wọ́n train ẹ̀ ní orí pé ó fẹ́ jẹ́ olùkọ́ àwọn tẹ́lẹ̀ kọ́kọ́ ni wọ́n fi kọ́ mẹ́ta yẹn àwọn ni olùjẹ́ ìdáhùn takamu níyà bóyá ìdáhùn takamu níyà olùjẹ́ bóyá wọn ni ó gbọ́nà rẹ̀ àbí kọ́ gba ìdáhùn takamu ìtakamu ní onípẹ̀ ní kọ́ńkọ́ site wípé the same person for university yẹn ló ti máa kọ́ gbogbo àpapọ̀ bẹ́ẹ̀ tàn yẹn ló ti máa kọ́ papọ̀ yẹn kíkà ń di first year tó bá jáde báyìí dé ó láǹfààní láti jẹ́ olùkọ́ ẹ̀ onípẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́ bóyá àwọn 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 faculty mi lóríṣiríṣi lọ́gbẹ́ bá wọn náà ṣe mọ̀ ẹ́ yẹn ó wá parí after four years ló parí ó wá wọ́pọ̀ tó ń fẹ́ di teacher
so all I'm planning, I'm not saying post number follow up to that way. To mo se training re tan ni university o ti le lanfani lati di oluko oluko to wa di yi to bere se ni university yi abo bere se ni secondary school abo bere se ni ile to wa ti bere se yi o ni awon iroyin kan attitude kan awon iroyin kan ta gbo lo ri lara oluko ka ti ko to oluko yi ko o ti n ko awon mo n ko o fun re yo ni won ko wa evaluate nkan ye ko to o wa na je o mu so si di be pelu pe a ma ri awon mukhrajat awon outcome àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú bí a máa rí dọ́kítọ̀ ló produce dọ́kítọ̀ tó dáa a máa produce dọ́kítọ̀ tó dáa a máa produce engineer tó dáa bí a ní gbogbo tàkàtúnṣe engineer bó ṣe pọ̀ tó ohun electrical engineering mechanical engineering gbogbo engineer tó bá jẹ́ yóò produce engineer tó dáa fún wa wọ́n produce lawyer gidi fún wa wọ́n produce olórí gidi tó bá jẹ́ olórí àfáà gidi wọ́n tún produce àfáà gidi wọ́n tún wá produce ọmọ mùsùlùmí ọmọ ìlú gidi fún wa ọmọ mùsùlùmí ọmọ ìlú gidi fún wa wọ́n produce ọmọ mùsùlùmí fún wa ìkan yíyún fún àtàjẹ́ mùsùlùmí wọ́n tún wá produce ọmọ ìlú tó dáa tí ó jẹ́ pé ó jẹ́ mùsùlùmí ni ó jẹ́ mùsùlùmí ni ó wọ́n sá produce ọmọ ìlú tó dáa pé yóò n jẹ́ sípé yá àwọn tí àwọn tó produce fún àwọn tí ò dáa tó bàbá bàbá lójọ́ lọ́jọ́ lọ́jọ́ produce fún wa so ká tó wá lè mọ olùkọ́ gidi a ní ó ní àwọn ìròyìn tí yára lára rẹ̀ àwọn ìròyìn tí a máa rí lára àwọn olùkọ́ yìí àwọn ìròyìn yìí pọ̀ lóríṣiríṣi ìròyìn pọ̀ pọ̀ tó yìí kí bá a ṣe mọ lórí pé bí àwọn ìkan gbọ́dọ̀ rí ṣùgbọ́n a gbọ́dọ̀ rí àwọn ìkan ní túláàsì nínú àwọn tá a gbọ́dọ̀ rí òun ni àṣìfàtò àdàtìyà àlùmọ̀tàálìkọ̀ ìjísìmù àlùmọ̀ánì àwọn ọ̀rọ̀ tó yẹ pé ó súnmọ́ ìdẹ́dà mọ̀ánì yẹn bí a wọ́n ṣe dáa nípa pé bí a ní lápèjúwe nípa bí ó ṣe ní ìmọ́tótó sí bí ó ṣe mọ wọn sọ bí ó ṣe mọ sọ gbogbo àwọn nǹkan yìí gbogbo àwọn nǹkan oríṣiríṣi àgbọ̀dọ̀ dára olùkọ́ lẹ́yìn ìyẹn a bá rí àwọn tá a sọ fún wa tán a ti gbọ̀dọ̀ tó lára olùkọ́ tó jẹ́ olùkọ́ gidi tí ó produce tó dáa fún mojitama fún society ni pé àwọn ọ̀gbọ̀dọ̀ ní àwọn sèfáàtì àkẹ́lẹ́yà kan tó sọ mọ́ mẹ́ta rẹ̀ tó sọ mọ́ làákàyè rẹ̀ tó sọ mọ́ làákàyè olùkọ́ gidi alákọ̀ọ́kọ́ rẹ̀ nínú rẹ̀ ni pé ẹ̀sìnjáde lè mí láti tẹ̀lés náà tó sọ mọ́ làákàyè pé ó pípíà fún tó fẹ́ kọ́ àwọn ọmọ táwọn ìgbẹ́lẹ́ ìgbọ́n lẹ́sìn plan yìí òní yóò kọ olùkọ́ pé báwo ni màá ṣe bẹ̀rẹ̀ tí sọ ìdápẹ́júwe ní secondary school 45 minutes yóò fi pọ́n àwọn ọmọ yóò wá ti pé tó fẹ́ kọ́ wọn yẹn ní stage by stage kí gẹ́gẹ́ bí ìjà ìròyìn yóò gbà nínú lẹ́sìn plan yóò fi gbà tẹ́ pé kò ní lékún kò sì ní lékún àkọ́kọ́ nu àǹfààní ẹ̀sìnjáde mímí náà tẹ̀lé sí ni kó ṣe kó pípí àwọn tó fẹ́ pọ́n àwọn ọmọkàlẹ̀ ni ẹ̀kẹ́jì ni pé yóò lè fún àwọn ọmọ ní ìmọ̀ tó pín ju owó tẹ̀lé pé àti mẹ́rin làkàyè lẹ́kọ̀ọ́ akọ́wọn yóò sì lápẹ̀júwe ọ̀pọ̀lọpọ̀ nínú nínú sútíà nàìjíríà lápẹ̀júwe àgbàdínkọ mathematics ẹ̀bẹ̀rẹ̀ yóò bá dé ẹ̀bẹ̀rẹ̀ lónìí o ta fẹ́ kọ́ òní logic àbí sọ̀rọ̀ ẹ̀bẹ̀ ti lápẹ̀júwe ní mathematics rà àbí statistics yóò bá pọ́sí kíláàsì bá pọ̀jù ti bọ́ọ̀d òun àti bọ́ọ̀dù oúnjẹ máa sọ̀fẹ̀ oúnjẹ máa sọ̀rọ̀ àti bọ́ọ̀dù oúnjẹ máa ní oúnjẹ máa sọ̀rọ̀ títí tí ó fi parí àwọn ọmọ àmàdà kọ àbíkẹ́lẹ́ lè mọ sùn ní wọn àmì ọmọ tẹfóònù láti láyé tàṣẹ wà nísìnyí tẹ́lẹ̀ pé ayé tẹ́lẹ̀ pé ayé tẹ́lẹ̀ náà yẹ ọmọ tẹfóònù kíláàsì bí olùkọ́ bẹ́ẹ̀ àti pé kò dáa
fosilibe ko pipi apale fun nto ki wa pa won mo yen se kon di ta ma ni tu mo la ma ni tu mo si ni pe ko nga o mo nkan yen o kan du te zin ku lo kan gbe se nda so se nda pa se nda pa nda wo le la kai ni o ni di so o ko la pipi apale fun nto ki kon won la ki kan na won olupalba tan pe ni John Digent on lo so ni part won ni ko wa se de pa fun ko wa give lecture ni ibikan ni university kan lẹ́yìn tó ní wọ́n á gí fìrí ọ̀dàlẹ́gbẹ̀ẹ́ kó gí ìfẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́jú rẹ̀ wọ́n á pẹ̀ anytime ní sinna wọ́n á di nípa lẹ́kítọ̀ ní fún wa wọ́n bá pèpùtọ̀ wọ́n bá ní àlá ọ̀pọ̀sílù ọ̀là mọ́nì ọ̀là ní mọ́nì ní ìdẹ̀pìtì pípí àkàlẹ̀ fún wọn bá ní a no níta ní kẹwàá kọ̀ wáyé ẹ̀ẹ́dẹ̀ kọ tíra mo dẹ give lecture lóòótọ́ ṣùgbọ́n mo hate yín pé kí n máa mú omi àtàtà náà omi tó jáde ojú kan ó ní mo hate kí n máa mú omi ojú kan ní kàn máa mú gbogbo kan yóò wá mo hate kí n máa mú mo sọ hate kí n máa mú yẹn mo sọ hate kí n máa wá fún àwọn ọmọ ìyá mi tọ́jà pé kò fẹ́ máa fún wọn mú mo gbọ́dọ̀ pipi àti imú nǹkan tuntun wípé ojoojúmọ́ ayé ni ìgbọ́n lékún ni ìgbọ́n tuntun lékún ṣùgbọ́n mo gbọ́dọ̀ pipi à láti fi kọ́ wọn so èyí ni ó jẹ́ pàtàkì láti ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń pípí àwọn tó fẹ́ kọ́ ọmọ ni sàlámọ́tò àkìlì kí là ká ilẹ̀ ọmọ bérébé kí là ká ilẹ̀ ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ yẹn jẹ́ clever person kí là ká ilẹ̀ ọmọ bérébé ọ̀rọ̀ jẹ́ là ká ilẹ̀ ọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ jẹ́ kó sì ṣe kẹ́ni kí làkà ilẹ̀ kọmi bérébé tí ó wá làkà ilẹ̀ kọmi bérébé yìí pẹ̀lú pé ìbọn tá a ní kó ní àlè àtàlẹ́ kó ní ìlàpá rẹ̀ pé wọ́n ti pìpì rẹ̀ ní yunifásitì pẹ̀lú pé yìí tọ́fẹ́ máa kọ́ àwọn ọmọ yẹn ó ń mọ̀ ọ́n dáadáa ó ní kìfà ó ń mọ̀ nǹkan yẹn dáadáa ó ń mọ̀ nǹkan yẹn dáadáa láti fi kọ́ wọn so gbígbà yìí náà wà láǹfààní àti ṣe àdúrà àwọn nǹkan wọ̀nyí èyí ó máa jẹ́ láàsì tó jẹ́ sí pé táwọn sọ tí ọmọ jẹ inú àwọn tí ó pọ̀ tó ṣe sílẹ̀ fólùkọ́ sífà òjìdáníyà náà bẹ̀rẹ̀ mẹ́ káwọn gbàgbé sífà òjìdáníyà yìí ni pé ó pọ̀ jẹ́ ẹni tí àkídà rẹ̀ dá. ọ̀rọ̀ lákìdá kákìdá ọ̀rọ̀ lákìdá yóò gbin sáwọn ọmọ náà káyọ̀ ẹni yẹn wọ́n ní kákìdá rẹ̀ dá kó jẹ́ mùsùlùmí lápòjú rẹ̀ kó jẹ́ mùsùlùmí ó sì pé gẹ́gẹ́ bá wà kọ́lá gbogbo àwọn oní fílọ́sọ́fì ayẹyẹ náà máa ń sọ̀rọ̀ pọ̀ pàdánù sáàyè gbogbo ẹ̀sìn gbogbo tí ń jẹ́ sìn gbogbo àdìgbò ìsìlámù tó gbogbogbò ní ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn tó bá lọ́sọ ayé tì mí so olùkọ́ gbọ́dọ̀ ní àkídà tó dáa ó tún wá ní agbára àti lè fún àkídà yẹn ká ó tún lè fún àgbára pọ́sọ́ bá àti lè fi mélòó míì pẹ̀lú ó mọ súnpapọ̀ mọ tí wọ́n ń kọ́ ọ̀nà biology yẹn ni. làákàyè náà ni gbogbo kìíní òun làákàyè ló ní di làákàyè òun ló ní di so bí yẹn ṣe rí nìyẹn ó wá kó sífà kòlùkíyà bí a ṣe wà pẹ̀lú àwọn ọmọ káfẹ́ kọ́lẹ́kọ̀ sífà kòlùkíyà yìí òun náà ní sóríṣiríṣi mọ́kátólọ́ sí sífà kòlùkíyà kátókò níbi ọ̀rọ̀ pẹ̀tẹ̀lọ́ tọ́lú kùn yẹn lọ́kùnrin tí kọ́mọ̀n láti lò látàyè tí ayé tó dáyé ìyá bá ti lẹ́ẹ̀kẹ́ bó ṣe jẹ́ ọ̀wọ́ kíláàsì ó sì kọ́ ọ̀dọ́ gbọ́dù ó sì máa kọ́lọ yẹ́mọ̀kọ́lọ pàṣẹ yẹn ó sì lọ kótó stop understand sùgbọ́n kò mọ̀ pé ó ní ìdílé tó torí ẹ̀ ní àfihàn ṣàlàyé rẹ̀ fúnra wa so interaction gbọ́dọ̀ wà láàrin akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí o gbọ́dọ̀ máa kíyè sí so lẹ́yìn tọ́ dípò olùkọ́ ló máa hádọ́rà yókù tọ́ dípò àlùmọ́nàkọ́ṣà ìwádìí àlùmọ́nàkọ́ṣà so tọ́ dípò ìwádìí àlùmọ́nàkọ́ṣà yìí òun ni tọ́ dípò tá a fẹ́ lọ́pẹ́ wọ́n lọ́ọ́ dáa jù nínú tọ́ dípò
èyí tí yóò dá nígbà máa kẹ́kọ̀ọ́ sọ ìkòrí sọ pé kò dára pé gánàtì ni wọ́n ń sọ ní ọgbẹ́ sọ́run sọ́kúsọ ló ń sọ orí tí ẹ ò pé ní ọmọ ọgbọ́sẹ́ ìmọ̀ kẹ́kọ̀ọ́ láti jọ gbogbo tẹ́lẹ̀ ẹ̀lẹ́dìfọ̀dì bá ń sọ slubu jọmọ lòun bá so n bá kúrò bí ẹ̀dà àtọ̀ lókùn tó pọ̀ lóṣù lísìlísì ní ẹ̀mọ ọkọ̀ mẹ́lẹ́kọ̀ọ́ ká bọ́ sínú pétọ̀ àti ní ọ́sùn gbọ́dọ̀ mọ ìdára tó fọ́ sí ní ẹ̀dẹ̀mọ̀ ìdarí kíláàsì tí èfì máa sáájú olùkọ́mọdọ̀ mọ́ olùkọ́mọdọ̀ tó sùn mọ́ pé àfẹ́kọ́ mọ́lẹ́kọ́ ní ẹ̀ ó wá pé ìwà wọn ló súnmọ́ pọ̀ afẹ́ má kìí sẹ́ ọ̀hún náà tó léwà àbáfẹ́sẹ̀ sáàmù fọ́mọ́ àfẹ́sẹ̀ ìtìbáàmù fọ́mọ́ tí àkọ́kọ́ tí agbọ́dọ̀ àkọ́kọ́ rí mọ́tàfẹ́ máàkì ọmọ nígbé títí tí wọ́n fi ṣe sáàmù wọ́n àjábúrò rẹ̀ wọ́n àjábúrò rẹ̀ wọ́n àjábúrò rẹ̀ wọ́n àjẹ́ káptẹ́nì kíláàsì hùn ẹnìkan kánú ọgbọ́dọ̀ rí títẹ́kì tí wọ́n fi parẹ́ sáàmù nípa parẹ́ ẹ̀tàn tẹ́fà tó wọ́n máàkì ẹ̀ náà ìtọ́ tó súnmọ́ ni pé ìsáàmù yìí fẹ́ máàkì yìí àsí lọ́pàá tó gbọdọ̀ bíyá nígbà tó bá kọ́ ọmọdé láti tàn bá di break time ọ̀pọ̀lọpọ̀ àwọn ìfẹ́ mọ́ fún ẹni special lesson láti bá wá tó bí yá àwọn obìnrin sanwó fún ọ fún ọmọ ẹgbọ́n special lesson ní olùkọ́ gidi òkè ń se bẹ́ẹ̀ olùkọ́ gidi òkè ń dọ́mọ̀ mí kọ́ ní kíláàsì lọ́tọ̀ ṣé wọ́n fi máa pa lọ́fọ́wọ́n tó kù ní wọn tí o fi bá máa fa hatred olùkọ́ sọ́kà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó kọ̀ jìnà sí mọ́ fún wọn ní special lesson fún ọmọ nǹkan ní special lesson lọ́tọ̀ mọ́ fún wọn gbowó lọ́wọ́ bí yára ní ẹgbẹ́ gun ọlẹ́gùn tẹ́gbó tí mọ̀ pé ẹ̀kọ́ tó fẹ́ fún ẹ̀yí ní òbí ọ̀tọ́ fẹ́ fún ọlẹ́gùn tó pé yóò da ṣubú àsílẹ̀ yóò da ìrújú sílẹ̀ pẹ́tọ̀ pé olùkọ́ yẹn mọ̀ bọ́mọ yẹn má kì í ọ̀tọ́ ìtọ́sùnmọ́ àárín olùkọ́ àti òbí ọmọ akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ló ní àwọn ìwà tó súnmọ́ akẹ́kọ̀ọ́ olùkọ́ àtàwọn olùkọ́ ẹgbẹ́ rẹ̀ ó ní àwọn tó súnmọ́ olùkọ́ àti ìjára tó ní mọ́dúrásà àwọn tó ń darí mọ́nẹ́tì lè kéwú ìdírù lápòjúwe àbí àwọn tó máa bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ìdírù headmaster àbẹ́ ní ti àbí mo tó bá kó sáré mọ́nẹ́tì lè kéwú àbí mọ́nẹ́tì school so ọ̀rọ̀ ní ìtọ́bàbà láàrin ìlú ìwà tó da ìgbọ̀nàmọ̀ wá láàrin ìgbọ̀nàmọ̀ síkùn sí ẹnìkan fún ẹnìkan nínú àwọn àfìlàkìyàtì tó so mọ́ mínítì tẹ̀lísì ní ìyẹn wà ètò ìtùnú bá tó máa mú wá òun ni wọ́n tó ti mọ́dúrásà àwọn ní ṣókí torí táìmù àwọn bí àwọn activities náà máa ṣe ní skul bóyá afẹ́ gbá bọ́ọ̀lù àbàfẹ́ sáré àbàfẹ́ lọ sí ẹ̀ṣin kọ́ṣọ́ àbẹ́ travel jáde olùkọ́gbọ̀dọ̀ máa participate nínú rẹ̀ nínú ìṣẹ́jú ètò tó kù yìí olùkọ́gbọ̀dọ̀ máa participate nínú rẹ̀
gbogbo ma participate ninu ire so ege be nani gbogbo awon kan orisirisirisi ta ka fun awa pe gbogbo ma participate ninu re gbogbo lo de ko de gbogbo moju to gbogbo awon kan yi ti ko fi ni ti iroju ta ma pare exam bi ya ati ma kise tan gbogbo awon te ke wa ta ma kise erin awon te ko ma ke lo ma ke awon to ni ali ati ma ke pe awon ko ni se tan e ko gbe awon pe lo ni awon ko fa buru re àwọn ẹni tó ní mọ̀ nípa nǹkan yẹn tó ní mọ̀ ní ẹ̀dàkà ṣùṣì rẹ̀ torí pé ọmọ mi ọkọ̀ kan mi ń bá mi jẹ́ pé wọ́n tó ti ẹ̀dàkà ṣùṣì rẹ̀ òní mọ̀ pé ẹ̀ṣà gan-an mọ̀ ẹ̀dàkà ṣùṣì rẹ̀ ẹ̀dàkà ṣùṣì rẹ̀ ni ó mọ̀ torí ìdílé ẹni pé ó jẹ́ sí ẹ̀dàkà ṣùṣì rẹ̀ ó jẹ́ ọmọ máa fi iṣẹ́ àfihàn pé objective nìkan ló kù so gbogbo àwọn nǹkan yìí ni tó so mọ́ olùkọ́ torí pé iṣẹ́ olùkọ́ yìí iṣẹ́ àwọn àmẹ́bí ọlọ́run ni ní nàìjíríà àǹdíyá yìí iṣẹ́ àwọn àmẹ́bí ọlọ́run ni má wàá jẹ́ kó di ìfẹ́ ìpé mo fẹ́ di olùkọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ń ná ọkàn rẹ. torí pé òun gba sí àwọn àmẹ́bí ṣe é. pé sí àwọn àmẹ́bí ló ń gbà ṣe wọ́n jẹ́ kó jẹ́kó sí pé ìfẹ́ pé mo fẹ́ gbowó oṣù tàbátọ́ tó wà wọ́n wá bí sí máa ń wá òun wọ́n àpòfọ̀ ziyada ni mo jẹ́ yẹ́mọ̀ jẹ́ olùmọ̀pọ̀ wọn kan gbéra rẹ kalẹ́ pé ọfẹ́ sin ìlú rẹ sin ọfẹ́ sin ìlú àwọn rẹ ọfẹ́ sin society ọfẹ́ sin àwọn ọmọ ni so gbọ́n nǹkan yìí ni wọ́n ta gbọ́dọ̀ lára olùkọ́ tó jẹ́ sí pé ìdún pọ̀ lóríṣiríṣi títà ìmọ̀ lè gbà wá láti máa sọ so ìmọ̀ ìdí olùkọ́ ní tó dáa rẹ jẹ́ sí pé ọ̀lẹ́gbẹ̀wá muhammed sọ̀rọ̀ ọ̀dọ̀ ọ̀sẹ̀lẹ̀ òun kí wọ́n fi ń ṣe fáàrí pé ọlọ́run wá o ó gbé òun dìde ní olùkọ́ tánú fi ní kan nínú àwọn akọrin mọ́sírí tó ti jẹ́ mùsùlùmí tó ń náà sọ̀rọ̀ nípa olùkọ́ tó ní kún ìlmà ìlímọ̀ ọ̀fí ìtẹ̀nàjíìlà káàdà ìlmà ìlímọ̀ alamta bi ni kunu le wula so n sɔrɔ n pa ɔlɔrun o yɛ o jɛbe o ni a bɛ kó a gba a kɔkɔ fun gbogbo ti n jɛ da rɛ ti n jɛ sɛbi wọn an dɛ o ti wáyà àwọn orisirisi àwọn wọn gba àwọn anabi ɔlɔrun gba àwọn sɔ àbẹwò àwọn ɛnyɛrɛ wọn gba gbogbo àwọn orisirisi àwọn ɛnyɛrɛ wọn gba tètè dé yìí ìmọ̀ yìí ìkọ́nilẹ́kọ́ yìí onú jẹ kí ayé dẹgbẹ̀ lọ sí ta fẹ́ làwọn náà ní ìtàkọ́júmù ló fi bá ìlú ní gbogbo àwọn akọ̀kọ̀ àwọn ìlú lọ́dẹ̀ pàtókè lónìí ẹ̀yẹ́ ẹ̀yẹ́ gbogbo ẹ̀yẹ́ kò sí ìtàn fún ìgbàlódé ìkọ́ni so kí ọlọ́run bá kí wọ́n sàánú wa kí wọ́n sàforíjì fún wa láti bá sì sọ kí wọ́n àṣàjọ tó máa gbogbo wa. ibi tí ń gbé parí sí náà ni kí wọ́n sọ láàsì wọ́n ní gbogbo àwọn ìlú tẹ̀rí tí wọ́n ní ìtàkọ́júmù in tó mú wọn tí wọn fi rí báwọn iná ni pé àwọn ọmọ wọn gbẹbọ àwọn akẹkọọ wọn gbogbo orí agbọnrin tí wọn gbà ní tí wọn fi padà wá di àáfàá gidi àáfàá tí ń gbá àwọn ọmọ jáde eléyìí ní sókí nípa ìwọ tó bá fẹ jẹ àáfàá tó sì fẹ jẹ àáfàá gidi kí ọlọrun bá wa ṣe àánú àwọn ṣéèfù wa tí wọn bá wa fún wa ní ìdánilẹkọọ lónìí a appreciate kíní yín púpọ̀ ó sì dá mi lójú pé àwọn tí ń gbọ́ nílé náà àwọn náà appreciate ẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ ní bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan ọ̀pọ̀lọpọ̀ ní ń kọ́mọ lẹ́kọ̀ọ́ nísìn náà kò sí nǹkan kan tí jẹ́ ìmọ̀gínní yìí nínú wọn ọwọ́ lè ṣeé ṣe kọ́lọ́run ọba kó wọlé alukoran kẹrin kó torí eléyìí kó gbogbo ẹni tó bá gbọ́ nínú àwọn ọmọ nínú àwọn àáfàá nínú àwọn tíjà kí wọ́n torí ẹ̀ wọ́n yí padà sí ti dáadáa eléyìí ni ó mú àwa gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ pé ọlọ́run ọba ni àáfà àkọ́kọ́ tó àwa ní ta lè fi san ilé san bá a ṣe mọ́ ń ṣe gbogbo ìgbàanú àmọ́ ní ta lè fi san ilé san ṣùgbọ́n ọ̀rọ̀ ẹni tẹ́ bìlíìfù póun ní àáfà àkọ́kọ́ tí wọ́n sẹ́ǹdì àwọn èèyàn wá pé ìwọ náà jẹ́ àáfà ìwọ náà jẹ́ àáfà tí gbogbo wọn ná ọ̀rọ̀ òun náà ni wọ́n ní kí n lé àtẹnu àwọn ẹ̀kọ́ ìsìn islam wọ́n ní kí n bá wọn kó fún yín ibẹ̀ ṣeun gan-an ibẹ̀ gbogbo ẹ̀ àádúpẹ́ pé a pè yín ibẹ̀ dáhùn àwádúpẹ́ wá fún wa tí a sì gbádùn rẹ̀ púpọ̀ nípa bá a ṣe ń kọ́ àwọn ọmọ àdúgbò wọn náà ṣe ń jẹ́ ọmọ gidi tó a ní ìlú dubai lọ lónìí iṣẹ́ àwọn ọ̀tá alá tó bá di lọ́la ẹ wá pàdé wa pẹ̀lú àwọn àáfàá míì náà tí wọ́n tún mọ ẹgbẹ́ wa lọ́nà kọ̀ọ̀jọ̀ kan.
والسلام عليكم ورحمة الله وبركاته. صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. صحينا يلا نتسحر وجمعنا على الله أكبر الله أكبر الله أكبر. وعلى تمرة من إيدك نفطر على حبك وخيرك وسلامك نحلى صيامك نحلى قيامك المولى يعطر أنسامة يا رمضان محلى أيامك بارك المولى وأدامك.